àṣírí eléyìí lágbára o. Àṣírí eléyìí lágbára o, ẹ̀yin èèyàn. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Àṣé nǹkan kan, àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin ẹ̀mí àtàwọn wòlíì. Àwọn wòlíì, àwọn alàgbà àjọ tó máa ń pè wọ́n láti wá kọrin lórí altar. Ẹ wá gbọ́ àṣírí tí Aláyọ̀ Melody tú níbi ayẹyẹ òkú Àdùkẹ́ Gold tí wọ́n ṣe láìpẹ́ yìí. Ẹ wá gbọ́ àṣírí tó tú nípa ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin ẹ̀mí àtàwọn alàgbà àjọ tó máa ń pè wọ́n wá sórí altar chọ́ọ̀chì kan wá kọrin. Aláyọ̀ Melody ní káwọn akẹgbẹ́ òun ó ṣọ́ra láti máa súnmọ́ àwọn wòlíì. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àṣé kankan. Tẹ́yìn yóò bá gbàgbé wípé wòlíì agbára ọ̀run jáde lẹ́yìn ikú Àdùkẹ́ Gold tó ní wípé orin Mọ́dẹ̀bọ̀ kan tí Àdùkẹ́ Gold kọ lórí pẹpẹ kan ló ṣekú pa á. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ṣèrántí dáadáa. Olúwa sọ fún mi pé Emmanuel, ó ní wọ́n fi rúbọ pẹpẹ ni, ó ní wọ́n fi Àdùkẹ́ Gold rúbọ pẹpẹ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Olúwa ṣe sọ fún mi. Olúwa wa ní pé nípa ohun rẹ̀ ló fi dèrè, òun ò kọ́ wípé kó jẹ́ kó kú ní kékeré. Ṣé mọ̀ pé ńgbà tí alàgbà yìí sọ̀rọ̀ lọ́jọ́ sí, ọ̀pọ̀ ló ń gbà bí ẹni gbàgbà ọtí tán rò wípé irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo wá ni wòlíì agbára ọ̀run sọ yìí. Àmọ́ ọ̀rọ̀ ìjọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì ti rò. Pẹ̀lú gbogbo àwọn àṣírí tí Aláyọ̀ Melody tú nínú fọ́nrán yìí, ó jẹ́ kọ́rọ̀ yìí wá máa ṣèyàn kàyéfì nípa pé ṣé òótọ́ ni, ṣé irọ́ ni. Kí ni tí Aláyọ̀ Melody rí tó fi sọ wípé àwọn akẹgbẹ́ ẹ̀hún wọ́n ní láti yẹra fún àwọn wòlíì kán má súnmọ́ wọn jù, kán má jìnnà sí wọn jù. Kí ni ìdí tí Aláyọ̀ Melody fi ní ọ̀pọ̀ àwọn wòlíì gan-an ni wọ́n ń ṣokùnfà ìṣòro tí olórin ẹ̀mí míì wà lónìí? Kí ni tó rí tó fi ní ọ̀pọ̀ wọn gan-an ló ń ṣokùnfà ikú fún olórin ẹ̀mí míì tó fi ṣe wípé a kàn gbọ́ wípé olórin ẹ̀mí kan jáde láyé? Ẹ wo fọ́nrán yìí, nǹkan kì í sínú ẹ̀. Aláyọ̀ Melody ó wá kàdí ọ̀rọ̀ ẹ̀ lẹ̀ pẹ̀lú ìtàn kékeré kan láti confam ẹ̀ wípé lóòótọ́ ọ̀rọ̀ yìí ó lékenkà, ó gbẹnu tán, ó sì pakasọ gidi tààrà. Ẹ má jẹ́ rojọ́ jìnnà, ẹ jẹ́ ń gbé fọ́nrán Aláyọ̀ Melody wọlé káàjìjọgbọ́n tó sọ. Òun rèé, ẹ jẹ́ àjọwò kẹ́ẹ̀dẹ́ má bá mi fèrè oyin náà nípa ìsí kọ́mẹ̀ntì ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn nítorí pé ikú Mọ́rọ́nkọ́lá ó dùn mí púpọ̀. Àwọn bọ́ìsì ẹ̀kọ́ mọ̀ pé tá bá ti wọlé, tá bá ń sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ ní ìmọ̀dé àwọn bọ́ìsì tó ti wà pẹ̀lú wa bí. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀. Ẹnìkan wà, Àdùkẹ́ nìyẹn náà ń jẹ́ ní Ẹ̀pẹ́ tó ní accident time kan báyìí. Ní o mọ̀ bí arántí ẹ̀ tó ní accident ẹsẹ̀ ń dùn, tó ní accident ní Sango. Fúnkẹ́ Gold, God bless you. Ṣẹ́rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n máa tàn ẹ́ jẹ. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé asán ni. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà fẹ́ni tó bá mógo wáyé. Ẹni tí ò bá ti lè gbàdúrà lóru, ó máa sọnù, ó kàn máa sọnù ni. Má jẹ́ kí èèyàn kan tàn ẹ́ jẹ pé òun mú ẹ lọ Àdùkẹ́, ọ̀rọ̀ ẹ dùn mí gan-an. Kò sí ọjọ́ tá bá ti sọ̀rọ̀ yìí gbé ni. Èmi ò dẹ̀ kí n pẹ́ ké. A máa sọ̀rọ̀ dájú mi, kìnìkan, dájú mi, kìnì gbogbo oríṣiríṣi. Ṣé ò réyàn tó sí ẹni? Ṣé tó ṣe lọ sí London? Mo ní jókòó sí London. Tó bá ti change life, kò kú sí ọmọ, kò sí ọkọ. Ibẹ̀ wàá rí ẹlòmíì tí ọ̀nà tiẹ̀ máa bá tiẹ̀ dọ́gba.
àlejò tí nǹkan bá ń ṣe wá ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn, má jẹ́ kẹ́nìkan tàn ẹ̀ pa pé má sọ fún yàn. irọ́ ni wọ́n pa fún ẹ, òde kan wá sọ pé òun wà nínú ẹ̀mí pé má sọ fún yàn. irọ́ ni wọ́n pa ẹ tó ti gbowó ẹ̀mí ẹ lórí kó má sọ fún yàn. ènìyàn bá finú wọn ṣe bóun ló fi níhàn o. ènìyàn bá finú wọn ṣe bóun ló fi níhàn o. Àdùkẹ́ Gold ó ní ògo tó pọ̀, ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà wọn nílùú ìtajọ wà níjọ́ kan tí mo sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi. èmi mi lọ́rẹ̀ mi lọ́ta tó bá ti kí mi máa kí ẹ, tó bá kí mi mo bá tèmi lọ kó fún ọdún kan. orílẹ̀-èdè ìgbòho ni mo tún lò lálẹ́. mi rí ẹ o, tó bá ti rí mi màá rí ẹ. má fi gbogbo láìfu ẹ fún wòlíì. bí gbogbo ayé ìṣèwà ẹni kò lè sọ pé mi ni wòlíì aláyọ̀. mi ní wòlíì lẹ́yìn pé o pè mí kọ́ńtíráàtì mo gbowó iṣẹ́ mi kí n bá tèmi lọ ni. kí wọ́n sọ pé dáàdì who is daddy? èmi náà bí wòlíì. gbogbo wa la ní bí ní ìbí wòlíì. ṣebí pásítọ̀ yìí náà fẹ́ gbàdúrà ni ó fẹ́ sọ̀rọ̀. ṣé wọn ò lè sọ̀rọ̀ ni? ó lè sọ̀rọ̀. dáàdì. àti wọn lọ ta òkú dànù. àwọn tó gbogbo ẹwọ ọmọ fún kẹyẹ náà tí wọn tá à ń sọ yẹn. church kan wọn máa ń pè mí kò mọ orí sí ti mi ṣe wá sí church yẹn dọ̀la torí mo bá màmá ọmọ yẹn náà jàǹgbà tó ní accident yẹn ta organize concert fún tó rówó ó lọ ra bọ́ọ̀sì kò ra bọ́ọ̀sì. mo ní má lọ sí show ní táìmù yìí onígbà Esther, má lọ sí show anytime tó bá ti nílò ó máa fún ẹ lówó. church yẹn ló lọ orí stage ló kú sí báyìí. mo wá bá màmá yẹn jà mí bá màmá yẹn sọ̀rọ̀ fọdún méjì. njọ́ tí màmá yẹn máa padà pè mí tí jọ ọkọ mi má kọ̀ tiẹ̀ jọ ẹni náà bàbá mi kò má blọọkì ẹ̀. kí ló pa ọmọ yẹn? màmá yẹn ní láti jẹ́ kí ó sọ fún mi pé àwọn lọ bá àwọn tó àwọn wà fọ́ọ̀sì láti lọ bá àwọn tó máa ń pe òkú. kí ló dé tó ṣe báyìí fún mi? ṣé mèrè ní ẹni? ọmọ yẹn ní ìyá tóun fi ṣe ìyá ẹgbẹ́ òun ló ta ẹ̀mí òun sí chọ́ọ̀chì yẹn, orí stéèjì ló kú sí. chọ́ọ̀chì yẹn máa ń pè mí, wọ́n ti rán oríṣiríṣi èèyàn sí mi, mo ní ẹ̀fẹ́ ta ẹ̀mí mi ká dáa fún yín. ẹ ṣọ́ra ìwọ tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀bùn orin wòlíì ní ẹ. gbọ́ bí a ti ń gbàdúrà lóru, ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà. kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Thank you, God bless you. ó ga o ẹ̀yin èèyàn ṣe gbọ́rọ̀ ṣe gbàdúrà àṣírí tí aláyọ̀ tú kalẹ̀ yìí. àṣemẹ́wàá ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin ẹ̀mí àtàwọn wòlíì. wọ́n bá ti pè wọ́n tán pé kán wá kọrin ẹ̀mí tán sanwó fún wọn. Ọlọ́run má jẹ́ agbowó ẹ̀mí ara wa. ilé ilẹ̀ ti kẹ́ o. kí ni opinion ti yín? ṣe rán ni ṣóòótọ́ ni ìyàwó ló kọ sí yín? ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò ti máa jọ ohun tí wòlíì agbára ọ̀run sọ báyìí? ẹ máa bá mi ju ìròyìn lórí ẹ̀ sí comment, and ẹ má gbàgbé láti máa bá mi follow DigiNaija online lórí Facebook. link tó wà ní comment section fídíò yìí á gbé yín lórí Facebook page wa, and gbogbo yín tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí YouTube, ẹ̀yin náà má gbàgbé láti máa bá wa subscribe kẹ̀dẹ̀ máa tẹ notification bell yín. ká tó pàdé láyọ̀ àtàláfíà lọ́jọ́ míì. ó dàbọ̀.